igi tẹ́rẹ̀ yẹgbó ó yẹgbó òṣùmàrè yọrùn ó yọrùn aláàjí kẹyẹ wá o ikú ò gbọ́dọ̀ pa fún wa. Mo ti mójú rokun mo mójú rọ́ṣà n ò mọ̀mọ́ rẹ níbí rẹ nílé ayé o aláàjí kẹ o àjíkẹ́ dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ ní ọdún ẹ lóde àìsàn nìkan ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú wàá dàgbà wà dógbó nílẹ̀ ayé ikú òjijì ó wá nípa ìwọ ò wá ní báwọn kú ní èwe àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé yípẹ́ lọ́lọ́run ọba aláàjíkẹ́ o. Mo pé bó ṣe lé lọ́dún kan lónìí kiri ayọ̀ rẹ kó mọ́ lékún ní ìwọ tó ṣọdún èyí ló ṣe tẹ̀mí sí lọ́lọ́run ọba Ramat Àjíkẹ́ o ọmọ àrídùnnú ló jẹ́ o onídàríbànújẹ́ lọ́lọ́run ọba Àjíkẹ́ o ìwọ ṣàlèjìká tí ó jẹ́ káṣọ ó yẹ lọ́rùn mi mo gbọ́rọ̀ bí ẹkún ọ̀rọ̀ bí ó ṣe ọ̀rọ̀ bí ìbànújẹ́ Elédùmarè ọba mi ò ní jẹ́ ó tọ́ sí ọ láéláé ńlẹ́ arẹwà lóbìnrin èyí mẹ́nu gún àdúmàdán àpọ́nbẹ́pọ̀ rẹ tọrọ yẹ mi àmọ́ bí ọjọ́ àmọ́ bí òyìnbó adáramọ́ fetí para ṣe àwòtún obìnrin ọmọ tó ṣe rùmúrùmú bọ́rọ́kọ́tọ́ àfijọ́ arẹwà lóbìnrin ni ọlọ́run ọba mi òkú ní jẹ́ òkú ní làákàyè Àjíkẹ́ adé o àrídùnnú Akanni Akewi Agbaye mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá mo kí ọ ní méje mẹ́jọ ni ìwọ onírèlẹ̀ ọmọ ọ̀gá ni àrídùnnú rẹ ò wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́ ìwọ òkú ní ṣọ́kú márùn bí rẹ lójú ayé rẹ ò wá ní doríkodò bí ẹ̀rọ afami ìwọ ò wá ní bòyìnbòyìn kó bá wọn jíjọ ẹ sí nílé ayé tó wá àjò ló wá kéré òkò délé ó ní parẹ́ sájò bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ̀ wálé láṣẹ Elédùmarè ọba ìlọ́wádélé àwọn bàbá rẹ̀ Abíọ́dún jẹ́ àrèlé o ìkẹ́ Olúwa dákun jẹ́ ń bá ọdẹ́nu gàdé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni mẹ́bí wọ́n lọ́mọ ewu nìwíhì o tí mo kàn lọ́nà Ejigbo ń jọ sí mẹ́bí ewu ló bí yín ló tọ́ mo lẹ́ gbọ́dọ̀ mẹ́mọ̀ pẹ́ ìbáṣe òkìyàn lówó yín dàgbà mo lẹ́ gbọ́dọ̀ mẹ́mọ̀ ògùrọ̀ ìgbà tẹ́ mẹ́mọ̀ pẹ́ tẹ́sí mẹ́mọ̀ ògùrọ̀ kí ni ìgbàgbọ́ ní kẹ́mọ́ ṣe rìn nílẹ̀ bàbá tí wọ́n gbé bí yín lọ́mọ sí mẹ́bí wọ́n lọ́mọ ewu délé o ọmọ ewu délé ewu dàkísà ọmọ adájọ́ jiyàn ọmọ adájọ́ jọrẹ mẹbí wọn lọmọ ló sàbọ̀ nù o ni wọ́n kí wọn nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni mẹbí wọn lọmọ àti díje gbìn ilé ọmọ olómi mẹ́ta yàdí wọn nínú ọlá ṣá ni wọ́n kí wọn nínú ilé àwọn bàbá rẹ̀ mẹbí wọn lọmọ ará mẹ́lúmẹ́lú ará olúboró sá ará odò tí ń jòló pọn létí omi bàbá yìí ti nílẹ̀ wọn ò gbà kọ́ so mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni Abíọ́dún mo ló kú ọdún ìkẹ́ Olúwa mo ló sì kú àṣeyẹ ni Àjíkẹ́ smart babe ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba oúnjẹ tó bá ní ta ní nǹkan èrè kí ọlá tẹ̀ kan mọ̀ pé Adésínà lè mi jẹ́ Habibullahi tara ìfẹ́ Akanni Akewi Agbaye lórúkọ tèmi.